Ọjọ́ dé ọjọ́ ń fọhùn, àti òru dé òru ń fi mọ̀. Kò sí ohùn kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, tí wọ́n sì ń kéde wípé òní lọ́jọ́ ìbí ọmọ Adéfúyẹ́, aya Ògúnfọwọ́kàn. Ọmọ wọn ní ìlú Ìjẹ̀bú, ọmọ Arígbáńlábùwó, ọmọ odosimadegun Olúpòokùn, ọmọ àgọ́ bábáṣọ́, ọmọ apènà mákọ̀ṣọ́, ọmọ afàìlówó polórin, ọmọ àforí onígbèsè rémọ gìrìgìtì. Ọmọ odosimadegun mo níwọ̀ mo ń ké sí. Ọmọ odosimadegun ìlú ọba, ìlú ìmọ́lẹ̀, ọmọ apènàọlá, ọmọ ọlọ́kọ̀ àròtì, ọmọ jẹjẹ májẹ, ọmọ àìjẹ̀kọ̀tọ̀ tó ń pète òmíràn, ọmọ igi mẹ́ta yóò ní òpópó àtọ̀. Àṣọdúnmọ́dún lẹ ó máa ṣe. Mo ní àṣọdúnmọ́dún lẹ ó máa ṣe. Àṣorèmorè lẹ ó máa ṣe. Gbogbo ọmọ àti ọmọ ló ń kí yín wípé ìyá wa ti rọ́dún eléyìí náà. Ẹ ó ṣàmọ́dún, ẹ ó ṣàmọ́dún, ẹ ó ṣàmọ́dún lágbára Elédùmarè.